Igbadun adun kan ni alekun owo titi layo ayo oni di baje asabi ade omo bibi inu re be falana titi layo oku orire aje amalekan si ni ogo e amabuyo lola eledumare asabi ade awe o ma ni da saku loju omo araye oju nu re oni fo oju tare o ma ni fo asabi ade oni rin ni jebi pona lola olorun asabi ade titi layo oni sile te oni sasowo asabi ade oni tajo gbe tajo lola olorun titi layo olori re omo oni foju sunkun wo oni foju sunkun re lola olorun ase edumare asabi ade akedu loki o oku orire wa dolowo wa dolola lawujo oni toro je oni toro mu owo o ma ni kosale apo lola olorun asabi ade ibi tagbe ba ti nawo oni noju nibe titi layo olorire omo oni sile te oni teni ti ka lola olorun emi a ma gbadura fun oni ti temi asabi ade wa dolowo wa dolola wa je niyan pataki lawujo wa lola biri jale karama mi ya lesa dara wa lola asabi ade olo karama mi ya lesa dara wa loka wa lola mani sile te o asabi ade wa dolowo wa dolola wa de ni eniyan pataki lawujo happy birthday to you oh.